èmi Abẹ́fẹ́lẹ́ mo dé. ẹ̀yin ìyá mi bẹ́ẹ̀ bá rà káyé bẹ́ẹ̀ bá rà kálú bẹ́ẹ̀ bá ti rà ká gbòòrò. ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀ ilẹ̀ ni ó tẹ̀ ògbólógbò àjẹ́ ọ̀gbọ́dọ̀ mú mi ọ̀rọ̀. ẹ bá ń dá múso. bàbá iṣẹ́ tẹ́ rán mi mo ṣe tán láti jẹ ọmọ akin iná lẹ́bẹ̀ rán mi kí n lọ rèé korí bọ̀ wọn orí mi rèé ọgbà náà. akin ọmọ rádaràdà kan ní o ó ń pera rẹ̀ lábẹ́fẹ́lẹ́ òjé kú ó kébi. ẹ̀yin ọlọ́run ìdílé ẹ̀yin mo gbòógì ẹ bá fi kú dà lọ́la. ṣe rí ọ̀rọ̀ Abẹ́fẹ́lẹ́ ó dàbí ọ̀rọ̀ olè tó bẹ́ẹ̀kì tó wọlé olè. Abẹ́fẹ́lẹ́ ọmọ kékeré l'Abẹ́fẹ́lẹ́ níwájú ìlú àwa yìí. ó ti nú ilé ìyá aláya rẹ̀ wá sọ̀rọ̀ sí mi hàn yín ó ti fẹnu kọ báyìí wọ́n fi ayé hàn ọ́. ayé ìkílẹ̀ dámọ̀ èmi tí mo ti máa yé kó tó pẹ́ bèmí àti ní ti máa yé. alákàngbá wà gbàgbàkàngbà wọn wọ́n rọ pápá wọn wọ́n rọ kókó náà wọ́n rọ àṣàgàdàgbà fún àgọ́ olùkọ́sọ àjàrà náà ìgbà táwọn fáwọn láwọn fi ṣẹlẹ̀ lónìí ìkẹ̀kọ̀tà ọlọ́fún gbé nígbà fi ṣe ìyẹ̀wò lásán. dákẹ́ àwọn ọ̀rọ̀ gbà. ṣé wàá dánú tẹ́yìn ló ń ṣẹlẹ̀ káàkiri kó tó wá kéré ní tí ó ṣẹlẹ̀ ìjọba yìí. kí ló dé. ẹyẹ sọ̀rọ̀ mọ́ gan-an. àwọn ọlọ́mọ ojúlé tíátà tí ń dáhùn lẹ́kùn ìdájí. wọ́n ní àgbọ̀rọ̀gbọ̀ ìgbọ̀rọ̀gbọ̀ wọ́n ní àgbọ̀gbọ̀ àbàtà. àjẹ́ àwọn ẹlẹ́yẹ mọ̀gbàmọ̀gbà sọ̀rọ̀. ẹgbẹ́